listener, I welcome you to another edition of Songs Mystery with Folukemi. On this edition, we shall be looking at a song titled Aremo Okonrepuru, meaning is a question asking if you're weary or heavy-hearted. Yes. Whatsoever it is that you are facing, whatsoever it is, I don't want to know. Tell Jesus Christ, because he's that uncomparable friend. He's ever ready to listen to you. So just tell it to God. And that's what will take us to the song. Aremo Okonrepuru. Aremo Okonrepuru. Sọ fún Jésù, sọ fún Jésù. Sọ fún Jésù. Sọ fún Jésù. Ìbànújẹ́ dípò ayọ̀ fún ọ. Ìbànújẹ́ dípò ayọ̀ fún ọ. Sọ fún Jésù nìkan. Sọ fún Jésù nìkan. Sọ fún Jésù, sọ fún Jésù. Sọ fún Jésù. Sọ fún Jésù. Olọ́rẹ́ tó dájú. Olọ́rẹ́ tó dájú. Kò tún sọ̀rẹ́ àti iye kan bí rẹ̀. Kò tún sọ̀rẹ́ àti iye kan bí rẹ̀. Jésù nìkan. Sọ fún Jésù nìkan. Àsùndákun omijé ló ń sun bí. Àsùndákun omijé ló ń sun Sọ fún bí. Jésù, sọ fún Sọ Jésù. fún Jésù. Sọ fún Jésù. Olẹ́ṣẹ̀ tó farasin Olẹ́ṣẹ̀ tó farasin fẹ́nìyàn. Sọ fún Jésù nìkan. Sọ fún Jésù nìkan. Sọ fún Jésù, sọ fún Jésù. Sọ fún Jésù. Sọ fún Jésù. Olọ́rẹ́ tó dájú. Olọ́rẹ́ tó dájú. Kò tún sọ̀rẹ́ àti iye kan bí rẹ̀. Kò tún sọ̀rẹ́ àti iye kan bí Sọ fún Jésù rẹ̀. nìkan. Sọ fún Jésù nìkan. Ìrònú ikú mọ̀ dààmú bí. Ìrònú ikú mú ọ̀dà mú Sọ fún bí. Jésù, sọ fún Sọ Jésù. fún Jésù. Sọ fún Jésù. Ọkàn rẹ̀ fẹ́ ìjọba Jésù bí. Ọkàn rẹ̀ fẹ́ ìjọba Jésù bí. Sọ fún Jésù Sọ nìkan. fún Jésù nìkan. Sọ fún Jésù, sọ fún Jésù. Sọ fún Jésù. Sọ fún Jésù. Olọ́rẹ́ tó dájú. Olọ́rẹ́ tó dájú. Kò tún sọ̀rẹ́ àti iye kan bí rẹ̀. Kò tún sọ̀rẹ́ àti iye kan bí rẹ̀. Sọ fún Jésù nìkan. Sọ fún Jésù nìkan. Yes, whatsoever situation you are facing, whatsoever it is that is disturbing your mind, you don't have any other thing to do than to just tell Jesus Christ is ever ready to listen to the voice of your supplications. Even the Bible makes us to understand in the book of Matthew chapter 7 verse 7 that you ask and that it shall be given unto you. So just tell it to Christ and he's going to answer you. Yes, do like our Facebook page. Also follow us on Instagram. Share and subscribe. God be with you till next time. Bye-bye.